الفلاني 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 أساجو تنولي أما دوسين كما لي بانشي الفلاني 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 أيمايا تبوني وفلو الفلاني كاكاكا الفلاني على كل مسلمين أباتي أنتي بقوة كما وابا أولوري لدنو أبدا لا تبفو الحمد لله إلهي لك الحمد أسو طيب في دعوة ذاك الحجي وأحمد أولوري لميامي رضا أكان رجول على أمرنا بقوة وفات الشدوى وتبلو سايي وسيدا ولدو قلتبا بكا كان ما كان في غيرك لا gbogbo ẹni tó wù náà bá fẹ́ràn orílẹ̀ yìí lọ́dọ̀ lọ́wọ́ àtẹ̀yí tó gbélé yìí tí bá rí ṣe yìí lọ kó ní alhamdulilá. ó há sábẹ́ ọ̀lẹ́ ìka láọ̀lànà. mo kí gbogbo àwọn olórinlẹ̀ tí wọ́n bẹ̀ ní ààyè vip tá a wà bẹ̀. ìláyè làkàlámùdò. gbogbo ẹ̀yẹ mẹ́yẹ mẹ́yẹ. Èyí tí mo yẹ àmàdò sórí rẹ̀. Ìlàyé rẹ̀ kalẹ̀ àmúdò fi dáwà dáká. Rìbá àkànà dídú aláàmúrin náà. Pẹ̀lú àlùbáríkà ọjọ́ òní, ìfi ń kí àlájì wa ṣàìlá kékeré. Rìbá àkànà dídú aláàmúrin náà. Bí wọ́n ti wọlé tí wọ́n rí ni wọ́n sì fi gbogbo tí wọ́n ń ṣe kalẹ̀ ọwọ́ awo lè fọ́lọ́ ọwọ́ awo lè fọ́lọ́kọ̀ náà. Ìgbà kárẹ̀ mọ̀ kárẹ̀ àbí gẹ̀rí kàlà ẹ̀yà. Gbogbo orí tọ́lọ́ ń ṣe fún yẹ ẹ̀mí mọ́ ẹ̀mí fún ẹ̀mí fojú sunkún ẹ̀. Wọ́n á sáré orí kàlà àwòránà. Mo fi àlájì wa China. Mo fi kí gbogbo ẹ̀yìn ńlá ńlá ẹ̀yìn olóríire tẹ wà ní kalẹ̀. Ìyá ẹ̀fì yá Rómìnà ló wà rọ̀ ẹ̀yọ́. Kúlà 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 kúlà. Ìyá kì yá Rómìnà ló wà rọ̀ ẹ̀yọ́. Ajíwá òye ló ga. Ìyá kì yá Rómìnà ló wà rọ̀ ẹ̀yọ́. Nínú àwọ̀ olóríire tí wọ́n ń bẹ níkàlẹ̀ yìí ni òye lóga. Ìyá kì yá Rómìnà ló wà rọ̀ ẹ̀. Báyìí. Tàkíṣù náà máa dáama. Tàkíṣù náà máa dáama. Ìwà tí a tara òye lóga mo kí olóríire ni. Tàkíṣù náà máa dáama. Rìtò wá ló wà ìkú la. تعيشون ما داما كولا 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 يا خيار يوم من الورى من بات
ti fasi bi mo ti fasi kula oni gbogbo ndinge na won ti won ni fere o ajaba ya khiyaro min al warad aishuna madaman kula o kere ni no aye aishuna madaman gbogbo ene o ba ti ro ma olohun to si ro ma alqurani lara wa wallahi yo ma gani aishuna madaman kula ki sobo zamanu ilalula ya ogun depo ti o sobo zamanu ilalula ya lemi ama fi tesi la pe kula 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 olorire kula kula itakara kula enki تعيشون ما دام احمد ميدو تعيشون ما دام بوقا كيا يا كويا ملكوي تعيشون ما دام يا امبو ميدو يا امبو تعيشون ما دام ميدو لا يزيد لو بوقا تعيشون ما دام ابا يوبو سيولو تعيشون ما Ese yi ti woro o. Ya khiyaro min al waro mukiyama ya mi ya khiyaro min al waro Sheikh Entertainment ya khiyaro min al waro ya popo ka temba ti ri o o sa ma nbisa bisa ni ya khiyaro min al waro bi wo ti wa nbisa bisa awon kare won ka ma bisu bisu ti wa ni ya khiyaro min al waro aba ya mi olori ire eyan ti sule alaimo ala o malaika taishu ma dama alikibulati تعيشون ما دام وعشرسي تعيشون وعشرسي ما كله يصفه تعيشون ما دام يا يوم الداسي فوني أتي واتي كجيرنا زمانو إلى الأولى star boy تعيشون ما دام بيا بني وبرنا يوم الستار boy نيو تعيشون ما دام Owa dira oka kiri aye Taishu na madama Yo madasi fugo boi Zama eno Ya wo dada Ila liula Kota ho kia kia Zama no ila liula Otu didi ife bo didi Zama no ila liula Aleikum Eh, bishukri lahi. O si ye ko wa bi fi mo yi. Ya! O ti ti se ba. Khairu ummati. 5 minutes. Alaykum bishukri lahi. E da ko kan ka ba tele ko ba ju se ju ma ro lo. Alaykum bishukri lahi. E ba tele ba ri. Alaykum bishukri lahi. Aje wa ridwanullahi kula otope abi otope alaykum bi shukri lahi gbogbo eni o ba mo ko tope mo ki baba wa na ta wa na de bi class bi shukri lahi ya khairu ummati beya bari kagidi je ni bi agbari le ti mo alaykum bi shukri lahi ya madan borobo yo wa ni gbogbo so bayi ya Eni oba sami fo yin ohun lo ni kanjuku Nabi yukumu ala Mo ki awon ma ya mi Leko ni ayin Nabi yukumu ala Alaja wa aziza Nabi yukumu ala
نبيكم أعلى نبي وعرفه أتي أرجع وأتوجه سيستر عليكم وينصرك الله نصرا يا عزيزا وينصرك الله نصرا يا عزيزا وينصرك الله نصرا عزيزا عليكم بشكر الله عليكم بشكر الله عليكم بشكر الله يا خير أمتي ماما فوجودي بيتي وانبانتين سادوا فوه طرو مندولي كاولا ريزيدوكا يا خير أمتي يا خير أمتي يا خير أمتي نبيكم أعلى عليكم بشكر الله عليكم بشكر الله عليكم بشكر الله يا خير أمتي إن مركو إن بامداكو إلا يوكو